tọ́ ẹ̀yin èèyàn wa a tún dé bí a ṣe ń dé lénìí o. Ìròyìn nípa ọláyínká solomon òun la mú wá fún yín lénìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ sí ògòmùṣin òun la mú wá fún yín lénìí. Ó sì nǹkan kan tí wọ́n ní ó ń ṣẹlẹ̀ sí arábìnrin yìí. Kí ló ń ṣẹlẹ̀ sí ọláyínká solomon tí a ń pè ní ògòmùṣin? Ìdí tí mo fi sọ wípé ká gbìyànjú láti máa gba àdúrà fún àwọn òṣèré wa nìyí, torí ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ni wọ́n ń bá pàdé lẹ́nu iṣẹ́ wọn, torí wípé àwọn ogun kankan ó ń ja àwọn òṣèré tí à ń wò lójú àwòrán wa wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ ogun ló ń dojúkọ wọn o. Púpọ̀ lára àwọn ogun wọ̀nyí, ìkan lára rẹ̀ ló ti ń ṣẹlẹ̀ sí ọláyínká solomon báyìí. Ṣùgbọ́n a ò ní gbà o, a máa fi àdúrà jagun fún arábìnrin yìí, torí wípé ẹni tí èmi nífẹ̀ẹ́ sí gidi gan ni ọláyínká solomon. Ara àwọn fáǹsì rẹ̀ ni èmi jẹ́. Arábìnrin yìí, ìròyìn rẹ̀ òun la mú wá fún yín. Tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ gbọ́ ìdí ọ̀rọ̀ náà, ẹ fẹ́ mọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ọláyínká solomon, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ máa bá wa ká lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, ìdí tí ẹ fi ń gbọ́ wa kò ní dì láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tẹ́ bá ti ń wò wá, nílé lóko lẹ́yìn odi. Lónìí ìròyìn jẹ́ kó yé wa wípé ọláyínká solomon, lẹ́yìn ìgbà tí ó bí ọmọ tán, loss of memory ni arábìnrin yìí ní. Lẹ́yìn ìgbà tí ó bí ọmọ tán, ẹ ṣáà kúkú mọ̀ wípé ó bí ọmọ ní bí oṣù kan sẹ́yìn, àbí kó má tiẹ̀ tí tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìròyìn jẹ́ kó yé wa wípé lẹ́yìn ìgbà tí ó bí ọmọ yìí tán, ó ní brain disorder díẹ̀, ó ní loss of memory díẹ̀ ní arábìnrin yìí. Ẹ̀yin olólùfẹ́ ọláyínká solomon, ẹ gbìyànjú láti tẹ àdúrà kan ránṣẹ́ sí arábìnrin yìí wípé ọlọ́run á mára rẹ̀ yá ò ní kíákíá. Ẹ̀yin olólùfẹ́ fíìmù yorùbá, ẹ gbìyànjú láti tẹ àdúrà kan ránṣẹ́ náà sí arábìnrin yìí. Lónìí a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo ọmọ àríwó tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀ ó dìgbà.